ẹ máa tún káàbọ̀ sórí ìkànnì Lenu. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rẹ tẹ́ ń darapọ̀ mọ́ kọ́ ni ẹ bá wa subscribe, like, comment, share lè máa jọ àǹfààní content ní ìgbàkúgbà lórí pé tá bá fi lè tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti ẹ wo ẹni ló máa jáde tán tó tún pẹ́ẹ́pẹ́ẹ́ àṣírí talẹ́ ni yìí tú àwọn àṣírí tó gbé tẹ̀yìn ló bá gbọ́ lẹ́wọ̀n máa ṣe pé nǹkan tẹ̀ ń lọ lábẹ́ ọ̀run. Ẹ wo kí ló fà á tẹ́ni fi tú àṣírí àti pé kí ni àwọn ìdí tẹ́ni tún fi tú àṣírí. Ẹ wo láìfọ̀ papọ̀lọpọ̀lọ kojú fídíò náà rèé ẹ̀ka ṣùjọ abẹ́ǹkó. Tọrọ la gbé dání kí wọ́n mọ̀ fún kí wọ́n mọ̀ nìṣó, ṣùgbọ́n ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá lọ ẹbọ ẹni wípé èèyàn kan kì í jẹ́ àwádé. Nítorí ìdí èyí ń kọ́ wọ́n ní pẹ́ńtà bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lérò lórí. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin in-house family members. Ẹ ti mọ̀ra yín ní ètò gbọ́dọ̀ mọ̀ dárúkọ mọ́ torí pé ń tá bá fi pamọ́ ló mọ̀ níyì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ pé òkun fún àwọn atótónu tá àti ẹ̀tọ́ wá ṣe ní èní ó lágbára gan. I appreciate every one of you. I wish I could get the right words to express how I feel. Torí wípé nítòótọ́ there is a friend that sticks closer than a brother, than a sister. And that is why tí n bá fẹ́ send message nígbà yẹn máa rí pé tí n bá lo comrade màá tún lo family. When I say that family, it is always from the bottom of my heart, because invariably I feel that gbogbo nǹkan tèmi nìkan máa ń forí gbé tẹ́lẹ̀ àwọn messages yẹn tó bá ti pọ̀ jù gbà mí ó máa affect me. So and to the level to which we have grown to being with one another, I am so happy, I am so blessed. It's a very great privilege having all of you on this side where I can easily throw even the most secretive things and everything tí mo demo pé àwọn information yẹn ó save lọ́wọ́ yín. It is a rare opportunity. I appreciate every one of you. Thank you so much. Thank you so much. Mi ní bẹ̀rẹ̀ tó tèmi láì ṣe pé mo dúpẹ́ lọ́wọ́ comrade Ọmọyẹlé Ṣòwòrẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ó lágbára. One of the reasons tí mo mọ̀ pé yes, as a politician on one side, but when it comes to pé ká máa jà fún ẹ̀tọ́ ọmọnìyàn táwa náà gbé dání, comrade Ọmọyẹlé Ṣòwòrẹ́, I am using this opportunity to appreciate you for the wonderful work you're doing to make sure that the so-called imposed powerful or privileged elites in the society, irrespective of who the person is, you don't look at each's face. Ọmọyẹlé Ṣòwòrẹ́, we appreciate you on Rotimi Daniels Foundation. Adúpẹ́ pé okun, because when a forum was raised wípé anybody tó bá ti dárúkọ àwọn bàbá ẹ̀ ní Nàìjíríà kí wọ́n máa arrest wọn, you have always been standing your ground. You make sure that you go get justice for such victims. Wọ́n ṣe cyberbullying, defamation of character and everything. Ọmọyẹlé Ṣòwòrẹ́, you've been doing a wonderful work, and on behalf of all Faja Nation, on behalf of everyone who already knows the truth about these men, most especially on the altars, we're saying thank you to you today. Thank you so much. A máa ṣe lóòrèkóòrè bẹ́ẹ̀ yẹn. Fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ṣì wà ní orí fence, lóòótọ́ inú apá kan lẹ́wà tẹ́lẹ̀, ṣùgbọ́n sìn pẹ̀lú gbogbo awuyewuye tó ń lọ lọ́wọ́ ẹ ti climb sórí fence ń sìn. Àdúrà wa ni wípé ìgò tó wà lórí fence yẹn, ṣé rántí báwọn bàbá ṣe máa ń ṣe fence wọn gbà yẹn tán máa ṣe ìgò lé lórí. Ọlọ́run má jẹ́ kí ìgò yẹn ó bẹ̀ yín lábẹ́ kó tó di pé ẹ máa bọ́ sí side ibi tó yẹ kẹ́ ẹ wà. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn, àdúrà tá à ń gbà nìyẹn. Fún gbogbo irú ẹ̀yin báyìí náà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ yín torí wípé ẹ fẹ́ mọ òótọ́ náà lẹ ṣe gun fence. Finally, ẹ jẹ́ kí n máa sọ ilé kó tó di pé máa gbé ọpẹ́ mi fún Elédùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé.
ẹ jẹ́ kí n mọ̀ sọ wípé gbogbo ẹ̀yin tí ẹbí yín, ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín jẹ́ victim kan nínú àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ẹ ṣì wà nínú ìgbèkùn wípé touch not my anointed and do my prophet now. I have this to say to you that you are not helping that person because you will think that that's your daughter, that your sister, that your brother, that your husband, that your wife is healed already. But from the experiences I have gathered on this liberation fight, on this movement, I have realized that it is only when that person is given a ground to express himself or herself, that is when the true healing comes, even if nothing happens. Ẹ jẹ́ kí n fi ẹyọ kan ṣe example. Ẹ wo lady tí pastor tó infect with HIV. I listened to one of her voice notes about a day ago, and I feel fulfilled that I could actually be used of Eledumare to create a platform where such people can come and speak. Emo kéèyàn máa dúpẹ́ lọ́yẹ̀ kó dẹ̀ bíi pé ó fẹ́ máa sunkún ẹkún ayọ̀ pé so all these years I can actually see that this guy faces the wrath of the law, that I could get justice to the extent that tí wọ́n bá gbé 1 billion fún arákùnrin yìí, tí wọ́n bá gbé 1 billion fún arábìnrin yìí, she was the person that stood her ground pé òun fẹ́ jẹ́ kó lọ face justice ni. Ṣé mọ̀ pé kálẹ́ lòmíì á ní okay uncle Rotimi kí lẹ fẹ́ jẹ́ kí n ṣe ká kúkú sort her out of law, especially torí gbogbo àwọn tó tiẹ̀ tún bẹ̀bẹ̀. But she stood her ground. That means that she has been weeping in her closet that a day will come that she will get justice, and that is what so many people are crying for. So if you as a family member, if you are still saying mi fẹ́ sọ̀rọ̀ torí pé kí wọ́n má bàa ní mo sọ̀rọ̀ kìnìkan, number one, you are not getting the healing that you deserve. Number two, what about the so many potential victims or the ones that are already victimized by this same monster that did that to you? Ẹ jẹ́ kí n fún wa nìkan. Ó ní ẹnìkan tó send voice note sí mi, lóòótọ́ sọ pé kó wà láàrin èmi àtòun, so mi lè gbé voice note yẹn síta. Which other device? Mi ní device kankan, Zimolino. So what am I saying? Ẹ check and see, sir. So the guy came to me, and actually the sister happens to be an almost victim of Olu Alo, allegedly. Unfortunately, I cannot play that voice of the voice note yẹn ṣe deep tó ní nǹkan tí Olu Alo fẹ́ ṣe fún àbúrò ẹni allegedly. Mi lè play because ẹni yẹn already láti jáde. If I am able to speak with this guy to please encourage the sister to send a voice note to me, kò need kò dárúkọ rẹ̀, I will use a voice changer and I will post it. Bashimanshi, okay? So Mumbewa Monrowa, this is the time. Now is the time. And don't ever think that this job we're doing is easy. It's not easy at all. It can only get easier when so many of you can come up and help us with the mindset that we're not trying to bring anybody down. Christians, what we are doing indirectly is even the work of God. We're cleaning the body of Christ. We're washing it clean. Have you been to Jesus for the cleansing power? Okay, have you been to Faja for the cleansing power? Are you walking in the blood of the truth? Are you walking daily by the Faja nation? Are you washed in the blood of the truth? Humanity, yeah. Mo wish you can be keyboard me working play. That is what we're doing. So if at the end of the day that the body of Christ or all these stories about Jesus, okay, if all these stories happens to be true, you had nothing to lose by even supporting us, because what it means is gbogbo àwọn pastor to one fold or she, they will end up
they will end up enjoying the service in the vineyard. So you have nothing to lose. So we're saying this so that you can encourage your brothers, your sisters who have been victimized, okay, by these people to come out. This is the time. And we're telling you, we're not asking for money to get justice for you. We are the ones paying the legal fees. Have you been victimized? Especially if you have all your if you have all your evidences. Be bold, especially if, let's assume you don't even have the physical evidence. Can you stand in front of the person and say the details of what happened? Just like victim by Hezekiah, till tomorrow she's still ready to face Hezekiah and say, "Inte she fún mi lele say mo rántí dáadáa mo mọ̀ ni ẹ̀yin náà dẹ̀ mọ̀." Tó jẹ́ pé tí bàbá Hezekiah gan bá fẹ́ ṣe wọ́n ti fún wa ní ideology nǹkan máa fi búra. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé wọ́n ò ṣe. Mo ti ní gẹ àgbàlagbà kan tó sọ pé Hezekiah bá lóhun ò ṣe tí wọ́n hà lẹ́jẹ̀ kó ṣe yìí, okay, ẹ jẹ́ kó lo mẹ́tọ̀dì láti fi búra. Tó bá dẹ̀ ṣe, at the end of the day, ask for forgiveness of this lady. We are not asking for too much. Ẹ jẹ́ kí n fún wa example. How many of you remember that I post Pastor Kumoluyi sometimes ago pé ẹ jẹ́ fún mi ní contact man yìí. Kí n tó sọ Jack Robinson, contact bàbá ti dórí table mi. Ẹ ló sa ọ báyìí o. Intemi àti wọ́n sọ kíní ti bò báyìí kò lè rí tàmọ́ tó dó bá ti dé kò tó rí tàmọ́. Mo ṣàmọ́ bá ṣe sẹ́tù ọ̀rọ̀ yẹn kò dẹ̀ sẹ́ni tó gbọ́ details lẹ́nu mi ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ because tẹ́lẹ̀ bí bá ti mẹ̀ bí ẹ̀ tó bá ti mẹ̀ṣẹ̀ ẹ̀ lẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ la fi ń ṣe kẹ́ẹ̀dẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ kẹ́ẹ̀ mọ́ ṣe kíni kẹ́ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Thank you so much Adéyínká Aláṣàdúrà. Yes, Baba corporate. Now finally mo ní mo fẹ́ gbé ọpẹ́ mi fún Elédùmarè ọba parí kẹ́ni kan porogodo mi àìmóríkì Elédùmarè mi ò kí ń jẹ́ kí n lè kí délédélé ọba tó ti wà káyé tó mọ̀ wà tó wà nígbà táyé wà tí ó mọ̀ sígbà tí kẹ́ni kan ò ní dún mọ́ ọba mi gbìngbìn ní kí bá bọ̀ ọ̀rọ̀ tó ń fojoojúmọ́ sọra ẹ̀ lórúkọ tuntun ni àríwá àlà ọ̀bánilálejò mọ́ ọbọ̀ onílé òràn mọ́ ń ṣẹ́ fàyà tí òràn mọ́ ń ṣẹ́ fàyà rọ ni kì í tó bá ti pé di pé ọ̀rọ̀ ogun dé kì í fi tìbọn ṣe kì í fi tàdá ṣe kì í fi tọkọ ṣe agbékújẹ mọ́ ràrùn ni aládé ògo ni aláàánú jùlọ ni Elédùmarè tó ń gbàgbára lọ́wọ́ alágbára tó ń fún àwa aláìlágbára lágbára tó wá ń ti àwọn alágbára lọ́kùnrin kése ọba onísùúrù fi sùúrù tán ni Elédùmarè bàbá òkè bàbá lẹ̀ wọ́n ní bí ògbọ̀ tún yọ agbòsí yọ bí ògbòkè ya gbalẹ̀ ńlẹ̀ bí ògbórí omi àsìgbánú omi àsìkọjá lórí ọ̀run òkè ńlá látòun ti náà mọ̀nàmọ́ná rẹ̀ tẹ́nìkan ò lè dádúró rárá ẹ sọ fún mi ta ló lè dàbí Elédùmarè yìí lójú ogun kò sí tí ìbá ìṣòwò ní irú wa yóò ní mọ́ dún mọ́ ẹ náà bá yin bàbá ẹ gbogbo àwọn tó bá sọ wípé kò sí Ọlọ́run àwọn pásítọ̀ lè ti tì wọ́n ṣùgbọ́n tán bá sọ fún wọn pé kò sí Ọlọ́run bọ̀ lórí péjì Àròkòkò ó mọ̀ pé Ọlọ́run wà kì í ṣọlọ́run tí wọ́n introduce sí yín Elédùmarè yẹn aláàánú ni tí ó bá jẹ́ àánú ẹ̀ bóyá wọ́n tiẹ̀ ti fẹ́ give up gan lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí jẹ́ ń sọ fún ẹ lẹ́nìí if there is anything whatsoever Nigeria is a case study to show the existence of the Almighty Elédùmarè màá ṣàlàyé ẹ̀ fún yín. If you consider income and expenditure in Nigeria as a family man, as a family woman, as a single father, as a single mother, asọmọléèwé gan fúnra ẹ̀ ìwọ tó jọmọléèwé èèyàn mélòó ni wọ́n pa ní skul lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ṣáwọn tó kú yẹn ṣòro wípé wọ́n dá ẹ̀ṣẹ̀ tu ẹni mọ́ òrà àánú gbà ní ṣùgbọ́n ẹja ṣe báyìí tó bá kọ̀nsídà iye tó ń wọlé tó kọ̀nsídà iye tó ń jáde lápò ẹ̀ ní Nàìjíríà lẹ́nu it is still the biggest mystery. It is still the biggest mystery. Ẹ máa bá ń wárí fọba tó tó tí ò bá jẹ́ tẹlẹ́dùmarè yẹn ibo ni irúwa ìfẹ́ wà lẹ́nu. Pàtí ẹ̀ dárúkọ àwọn bàbá ẹ̀ lásán ní tí wọ́n gbé mi tí wọ́n gbé jẹ gan lásán ti tó pààyàn ṣùgbọ́n Ọlọ́run ọba mi sọ pé òun dẹ́ṣẹ̀. The strength of any nation from what so many of us who are Nigerians have seen outside Nigeria. The strength is not in religion. The strength is not in the
domineering God that they are calling on. It is not even in the number of churches, mosques, or Isheshe, wherever that is being set up. It is in the strength of a working constitution, the youth, and how human the golden race. Whitey, thank you so much for that gift. I really appreciate you. Thank you so much. Now look at it this way. If all of the things we are enjoying in this country stand sour, if they happen to be religious like we are in Nigeria, ibo lemi àti ẹ máa wà lẹ́ni tá lè máa ṣiṣẹ́, tá dẹ̀ lè máa bọ́ ìyá àti bàbá tó jìyà lórí wa. Báwo la ṣe lè bọ́ ẹbí àti ará, especially ẹ̀yin tẹ́ bá ní power and heart for giving, because no matter how much you want to give, if you don't have, you can't give. Unfortunately, so many of us as Nigerians, we are merciful people, we are loving people, we are selfless people. More than often times, Gbagbe religion, so are they originally. This is who we are, or we were in Africa generally. We love giving, we love everything. That is why I say, téèyàn kan bá wá sórí social media lẹ́ni, òun làwọn kan fi ń gbowó lówó. Máa gbé bọ̀bọ̀ kan wá sórí live video wa very soon. He is a blind person, but he plays saxophone. Now, a company in coalition with another organization, one organizing competition. When they saw we pay first person, the winner will go home with 1 million. I don't know how long it has happened. What case in Sodom? As I speak now, months or even almost a year, only 500,000, 450,000 not for winner. But boy, we were blind. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ lójú méjì tún fi wọ́n ṣe organization of program, organizing a program. Ẹ tún lè fún wọn ní tẹ́ promise wọn. Ọlọ́pàá máa bá wa dá sí. Bẹ́ẹ̀ ni òfin máa bá wa dá sí. Because tẹ́ ẹ bá ti gba owó yẹn, tẹ́ ẹ bá ti ná, èmi ń promise yín pé lọ́gògògògò yín a máa fàjà, a máa pọ̀ lọ́fun yín. Ẹ máa pọ̀. Both home and abroad, mo ti get details the company yẹn, mo ti get details àwọn òṣìlòṣì olórí burúkú yẹn, that somebody is blind, ó tún wá ń lo gift to make people happy. They organize the program. 1 million, ó ti win. Ẹ fún ní 1 million ẹ rówó yẹn kó sílẹ̀, and àwọn tẹ́ ẹ jọ ṣe bóyá wọ́n ti fún yín lówó yẹn, ẹ̀yin ò tú síta tó rẹ̀ ti rò pé bóyá wọn ò ní ẹni tó lè bá wọn sọ̀rọ̀ sókè. Awíkókó ti dá sí báyìí, ẹyẹlé ló ń bá yín fẹsẹ̀ tán tẹ́lẹ̀, adìẹ ti kẹsẹ̀ bọ̀ báyìí, ewúrẹ́ gan ti ń ṣe wọ́n ti ń ṣe sí. Now what am I saying? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ṣì wà ní ẹ̀yìn àwọn ọrú Táíwò Òjó, Sam Òjó, Ọdẹ́kúnlé Pafas and everything, mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín lẹ́ni wípé ẹ wà lára àwọn tó ń ba ayé wa jẹ́ ní Nàìjíríà. I am telling you the truth. Ẹ̀yin náà mọ bí nǹkan ṣe rí nílé. How could you be encouraging irú àwọn people yìí to be buying massive land for prayers? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Germany? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní UK? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Scotland? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní France? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Canada? US wá ń bíbà yìí, ṣé prayer ló ń ṣiṣẹ́? It is not. Ẹ̀yin Muslim, ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Dubai? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní gbogbo ìlú tẹ́ ń lọ as Muslims? Finally, if the government of the day, and this is where it gets so dicey, during the days of Jonathan, maybe the pastors, maybe the Christian body, they were given free hands. They were allowed to do whatever they wanted to do. Bóyá wọ́n tiẹ̀ tún cancel private jet parking fee during the days of Jonathan, and this is one of those things that they used against Jonathan. Buhari dẹ̀ dé,
wọ́n ṣe àwọn nǹkan kan, wọ́n ṣe àwọn adjustment kankan pé ẹni tó bá ti ní private jet gbúdọ̀ máa san owó kìnnìkan. Ẹ̀yin olórí burúkú pásítọ̀ tẹ́ ẹ mọ̀ pàṣán torí mo ti wà lẹ́rẹ̀ báyìí tẹ́ ẹ ti rí ọ̀rọ̀ yóò gbójú lásán mọ́. What am I saying? Now Tinubu is there. How many of you saw the video tí mo ṣe fún Tinubu pé Mr. Tinubu ó tiẹ̀ import 2,000 tractors? Adúpẹ́ pé òkun torí wípé ẹ̀yin àgbàlẹ̀ lọ́lẹ́bọ̀ lẹ sọ wípé tẹ́bí bá ti kúrò nínú iṣẹ́ ti bùṣe. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa power tap. Inú mi dùn pé some people now came to me wọ́n ní wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá táwọn jẹ́ àwọn ń bínú sí mi tẹ́lẹ̀ bó tiẹ̀ jẹ́ pé èmi inú wọn sọ pé òun ò mọ̀dí tóun ṣe ń bínú sí mi ṣùgbọ́n torí òótọ́ tí mo sọ yìí torí àwọn rí videos mi before election tí mo sọ wípé kì í ṣọ̀rọ̀ Tinubu, kì í ṣọ̀rọ̀ Àtíkù, kì í ṣọ̀rọ̀ Peter Obi. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà bẹ àwọn olóṣèlú wa tẹ́ ẹ bá lójú àánú mẹ̀kúnnù ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká change constitution tá a fi ń govern ara wa. Now normally we are not supposed to be thanking Tinubu, but that is where we have found ourselves. Tó jẹ́ wípé tí politician tó jẹ́ pé responsibility in the first place is to create some things in the society. Tí wọ́n bá ti wá ṣe torí wípé ó ti pẹ́ tá ti rí àwọn politicians tó jó lóòótọ́. That is how we have pushed ourselves. Now finally tí wọ́n bá wá ṣe a máa wá dúpẹ́ a máa káwọ́ sókè ẹ ṣe ní ìlú mi níbi tí ó lè dé tó bá ń drive lórí highway tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ sí ẹ wọ́n máa question ẹni tó gba contract yẹn ẹ̀wọ̀n ló ń lọ insurance bẹ́ẹ̀ cover ẹ. Unfortunately wọ́n ti wá sọ wá dẹranko pátápátá even in Nigeria, most especially in Nigeria. Ìtorí ẹ̀ ló jẹ́ pé táyé gan bá rọ̀ wá lọ́rùn ìgbà míì a máa ń feel bákan. Ẹ jẹ́ fún wa l'example. How many of you lẹ́rọ̀ tí wípé ńgbà táwa kéré late 70s, early 80s, mid 80s, early 90s tá a bá ń wo ọ̀rọ̀ pé wọ́n múná lọ́ngbà yìí ò common. Ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀. How many of you lẹ́rọ̀ tí now tí wọ́n ti wá sún wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti wá di wípé tá a bá ń wo movie lọ́wọ́ tá a bá check time hello Rotimi ṣé o mọ̀ pé náà wà láti bí 4 hours ṣá 5 hours wọn máa múná lọ ẹ̀rọ a máa wá bà wá because they have damaged our mental faculty. Crunch Queen Moriyin Morayoma. What am I saying? Wọ́n ti sún wa dé ibi tó jẹ́ pé some communities in Nigeria today wọ́n ní iná for years. Mo wọ́n ń bẹ̀ wá gbogbo orú ẹ̀yin communities bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá lè kàn sí wa á pariwo local government chairman yẹn síta. Ìdí tí ò ṣe síná ládùúgbò yẹn. Ìdí tí ò ṣe sí títì tí federal government dẹ̀ allocate owó fún governor tí governor allocate owó fún local government chairman. This is the time Nigerians should all stand up. Now tíjọba bá wá ń tiraka tí Tinubu lè gbé 2,000 tractors jáde under which some people said Rotimi 2,000 tractors yẹn kò tiẹ̀ tó wọn ní Benue lásán. Nínú fídíò yẹn ni mo ti ń bẹ President Tinubu pé ẹjọ́ nítorí Ọlọ́run à ń bẹ̀bẹ̀ ní àṣàkọ ẹni tó bá wà láàyè ló máa lè lórí effect tí tractor ṣe. Ẹ bá wa mójútó insecurity gbogbo àwọn olóṣèlú ọ̀rẹ́ yín tẹ̀jọ́ pín Nàìjíríà mọ́ra yín lọ́wọ́. Ẹ bá wa bẹ̀rẹ̀ yín pé ìtàjẹ̀sílẹ̀ ti tó. Anywhere ibi tẹ́ ẹ bá fẹ́ gbà fúnra yín ẹ sọ fáwọn ẹni yẹn wípé kí wọ́n kúrò ńbẹ̀. Nigerians have the highest level of adaptation. Nigerians, they have the highest level of adaptation in the whole world. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹlòmíì. I'm telling you the truth. Ní gbogbo nǹkan tí Nigerians ti fojú wí látọwọ́ ẹ̀yin ìjọba kì í ṣe ọ̀rẹ́rẹ́ tó bá jẹ́ lumi ní òkú àti sùn ní títì, but we keep struggling, we keep striving for survival. Now nítorí ẹ̀ ni mo ṣe dúpẹ́ lọ́wọ́ President Tinubu
wípé ẹ ṣe pé tí ẹ kó tractor wọlé. How many of you lẹ rántí pé mo ṣe fídíò kan ní April tí mo fi ilẹ̀ kan hàn wá wípé kálá níjọba tó nírònú wọ́n máa sọ gbogbo ọ̀dọ́ títí wa náà wọ́n máa sọ di mechanized farming processing tí mo fi sọ́ngbà yẹn wípé kánírù ilẹ̀ yìí pé Nàìjíríà ló wà àwọn pastors àti rà tán tí mi mọ̀ pé Wálé Òkè máa ṣẹnu yànkan báyìí tó rà máa tẹ̀ sí wọn lójúlé ní kí n tó mọ gbáwọn èèyàn wọlé èpè tó ń rìn òwò láti mọ fún yín lẹ́nu tí ó sì mọ ràn yín torí pé títọ́ bá balẹ̀ kò tún padà sẹ́nu mọ́ òun láfi ṣe lẹ́nu ẹ ti bayé wa jẹ́ Nàìjíríà débi pé ẹ ti sọ àwọn èèyàn dó lórí burúkú a sì mọ wò wọ́n sàn lórí fàájànìṣà. Náà báwo ni gọ́ọ̀mẹ̀ntì báwo ni irú president Tinubu ṣe máa ná òun kó 2000 tractors wọlé which means even tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n ṣe processing pé ok nílùú báyìí wọ́n fẹ́ lo 100 tractors báyìí nílùú báyìí wọ́n fẹ́ lo 100 tractors báyìí like 20 places kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ nìkan ni ọ̀rọ̀ tractor yẹn máa mójútó ẹfẹ́ tó bá láròjinlẹ̀ ọ̀rọ̀ tractor yẹn tún máa mójútó insecurity tán bá kó sínú àwọn ọgbó tí àwọn kidnappers ń sá sí ṣé ẹ mọ̀ pé security máa wà takud to a reasonable extent àwọn tó ń kidnap èèyàn ní highway wọn ò ní ríbi sá sí mọ́ bóyá èmi nìkan ni mò ń ronú bẹ́ẹ̀. Then what about job opportunities? What about pé ebi gan reduce ẹlòmíì wà how many of you lè rí fídíò yẹn ní 2 years ago tí bọ̀bọ̀ yẹn ní babaláwo àbò ṣègùn tàbádáhùn ṣe kan ní pé kó o lọ mọ jí ọmọ lọ́mọ for 500 naira àti oúnjẹ how many of you lè rí fídíò yẹn how many of you lè rí tí bọ̀bọ̀ yẹn wọ àǹkárá báyìí ṣe rántí ṣùgbọ́n tí wọ́n ọmọ bẹ́ẹ̀ tó bá jẹ́ 20,000 naira tó bá fi lè fún ní 500 naira pé kó lọ jíyàn gbé tó fi lè lọ how much more tó bá ríṣẹ́ tó ń ṣe for 20-30,000 naira lóṣù kò ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn àbí. Now what am I saying? How can the government be struggling and thinking of how to make Nigeria better but the religious organizations that you and I are funding they will be coming out without shame a whole PFN president in the person of Wale Oke to say this that church takeover of industrial estates hello Tanimola Logistic LLC mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá yín lóhùn lórí comment ẹ ṣe when are you going to be posting Muslim cleric mo máa fi respect dá yín lóhùn torí pé ó láìkí kò jẹ́ wípé ẹ ní lórí platform wa máa fún yín benefit of doubt yẹn. Number 1 tẹ́ bá rí cleric or Muslim cleric tó gbá bàbá yín or tó bá yá yín sùn nígbà tí yá yín wà tí ò sọnù kiri ẹ mú evidence ẹ wá sórí Rotimi Daniels Foundation kẹwù bóyá àní rọ̀ọ̀nẹ́ tó bá wá jẹ́ pé ìyàwó yín ni cleric Muslim cleric yẹn bá sùn tàbí tó tẹ̀ lọ́yàn tàbí ọmọ bíbí inú yín ni wọ́n bá sùn ẹ mú evidence ẹ wá kẹ wá wò bóyá àní rọ̀ọ̀nẹ́ ṣé mo ti dá yín lóhùn dáadáa. However tẹ́ bá fẹ́ mọ̀ nípa gbogbo ọ̀rọ̀ tó wà nínú Quran àti Muhammad ẹnìkan ò kí ń jáwàdé ẹnìkan ò lè dá gbogbo iṣẹ́ yìí ṣe mo ní pé kẹ́ ẹ máa lọ sórí péèjì tí wọ́n ti ń ṣe mò ń sọ lójoojúmọ́ tẹ́ ẹ bá mọ tẹ́ ẹ ń ṣe torí yín pé tí ì ṣe pé bóyá ẹ kàn fẹ́ wá distract wa torí pé lórí burúkú yín aṣèrè yín tribalism àti religion náà lè fi báyé Nàìjíríà jẹ́ débi tó dé torí wípé àwọn agbésùmọ̀mí ò dẹ̀ tí ì pa yín ní ìyá wọn tí ì pa yín ní bàbá wọn tí ì gbé yín lọ́mọ wọn tí ì báyàwó yín sùn níṣojú yín ọ̀ kí wọ́n bá ọmọ yín sùn níṣojú yín lẹ̀ṣẹ̀ wá ń sọ̀sọ̀kúsọ̀ báyìí torí yín bá pé tẹ̀ mọ́ tẹ̀ ń ṣe. Is it all about tribalism or is it all about religiosity? You think we are religious based on our platform? Kẹ́ ẹ tó lọ ṣe comment lórí platform next time ẹ kọ́kọ́ lọ find out pé kí náà ń ṣe lórí platform yìí tẹ́ bá mọ̀ tẹ́ ń ṣe. Tẹ́ bá máa béèrè question yẹn next time ẹ understand nǹkan ṣe lórí platform yẹn.
díẹ̀ tẹ́ Ọlọ́run ṣe fún yín ní ẹnu kan àtẹ́tí méjì kẹ́ ẹ máa lò proportionately lọ́ra láti lọ́ra láti yára láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì. tó mo rò pé mo ti fún yín lánsà tó tọ́ sí yín. You are a victim of any Muslim cleric. Ẹ gbé wá fún wa pẹ̀lú evidence. Tẹ́ ẹ bá ní evidence lọ́wọ́ ẹ fún wa ní ìwé pé ẹ lè dúró sọ ní ṣojú Muslim cleric yẹn. Bẹ́ẹ̀ ni sir Uncle Yomi. Now kí ẹni tó fún wa ní stupid diversion and digression. Báwo ni irú àwọn Tinubu ṣe máa ṣèwọ̀nba tí wọ́n wá ṣe yìí? Nínú fídíò yẹn ni mo ti ń sọ wípé gbogbo ẹ̀yin politician tẹ́ bá máa divert àwọn tractors yìí sí personal use Ògún ni ó mọ̀ pa yín lọ́mọ. Ìjọ tógun bá fẹ́ mu ẹ̀jẹ̀ báyìí làwọn ọmọ yóò mọ̀ jáde. Mo sọ nínú pé kíní yẹn mo dẹ̀ fi condition sí. Now how can a government be willing to now make sure ẹni tó kó 2000 wọlé tí wọ́n bá tí president Tinubu bá ríṣẹ́ tí wọ́n bá fi 2000 tractors ṣe president Tinubu ti rí owó ní Nàìjíríà débi wípé wọ́n lè ra 10,000 tí wọ́n ní mọ̀ pé owó kúrò lákàntì àwọn privately. President Tinubu mọ̀ tí wọ́n bá ríṣẹ́ táwọn èèyàn fi ṣe táwọn politicians ẹgbẹ́ wọn ò kó pamọ́ bọ́n ṣe máa ń kó pamọ́ àwọn tó ti lé olùṣọ́ lórí burúkú jáde. President Tinubu tún máa order fún mi. President Tinubu máa ṣètò pé ẹ dúró náà ibi tí ò sí náà yìí ó possible pé kí President Tinubu tó parí ìtẹ̀lẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní ṣètò constitution tó máa gbé àwọn politicians tó bá jalè. Ẹ mọ̀ pé wọ́n lè ṣe yẹn sìn tó ti yé yín ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣùgbọ́n possible tó yẹ pé tí wọ́n bá ń lọ wọ́n á ṣètò constitution pé ẹni tó bá ti jalè jẹ́ ká bẹ́ẹ̀ gé lọ́wọ́. How can we now have such a government at this current time? And the only thing tí Wálé Òkè lè sọ ni wípé the church takeover of industrial estates is a sign of revival. Wálé Òkè tá láàárọ̀ bá ti ní kó ro ẹsẹ̀ lórí statement to make on behalf of Pentecostal Fellowship of Nigeria. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú àjọ Pentecostal Fellowship of Nigeria tẹ́ bá Nàìjíríà jẹ́ débi tó dé tá láàárọ̀ bá ti ní kó rọ yín. Ọlọ́sàn ò ní ju ọ̀sán yín èyí tó bá ti wá kọjá ọ̀sán alẹ́ ò ní lẹ́yìn. Gbogbo bíkíbi tẹ́ ti wá ná ẹ̀jẹ̀ àti òògùn àwọn ọmọ Nàìjíríà sí kíkorò bẹ̀rẹ̀ sí ní sun láti bẹ̀ dípò dídùn. Wálé Òkè kí ni mò ń sọ gbogbo bíkíbi tẹ́ ti ná owó òògùn olóògùn sí ní ètí ìjàta ní ètí ìjẹyọ̀ láàárọ̀ yìí. Gbogbo bíkíbi tẹ́ ti ń ṣèpàdé orí burúkú láti ba yé àwọn ọmọ Nàìjíríà jẹ́ gbogbo àwọn ọmọ yín lẹ́yìn òdì wọ́n mọ̀ rí bàlùjẹ́ wọ́n mọ̀ dùbúlẹ̀ àìsàn. Olórí burúkú yín ní tìjú wọ́n wá ń sọ wípé àgbàlagbà yín kó yẹ ká máa respect yín gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ti jáde out of pé nǹkan táwọn bàbá ẹ̀ ṣe yes kò dáa but Mr. Rotimi ẹ máa ṣe díẹ̀díẹ̀ fún wọn ṣé ẹ lè sọ fún mi pé kí a máa ṣe díẹ̀díẹ̀ fún wọn nísìn ṣé báwọn ló bà business yín jẹ́ kíru Wálé Òkè sọrú nǹkan báyìí síta ká má tí ì rí ẹni pásítọ̀ tó máa jáde tó máa jẹ́ wípé awúkoko ló kọ́kọ́ máa sọ̀rọ̀ lé lórí. Pé kí àgbàlagbà tó kàwé tó ka ọpọlọ these are the same men tó enjoy the best of what Nigeria has ever given. Wálé Òkè is one of those good for nothing elders who enjoy the best of what Nigeria give. Àfàwọn tó bá jẹ́ pé irú àwọn ẹkẹgbẹ́ wọn tí ó lè lọ sí school gbà yẹn tí ń bá parọ́ ẹja ni. How can you people be showcasing, be tearing the body of Jesus Christ with your lies, with your wickedness? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń fi action yín bẹ́ẹ̀ ṣe fi ń pull down body of Christ làwa fàájà nation máa bá yín pull it down the mọ́ ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí. How did we get here, Nigerians? Am I speaking to the youth today? Kẹ́rí wípé gbogbo àwọn bàbá tẹ́ sábẹ́ wọn tẹ́lẹ̀ ń wá Ọlọ́run. It is high time you woke up from your slumber. These are men that we should already
ó yẹ ká ti máa ṣètò tí Túndé Bákàrè sọ lórí wọn ká máa sú wọn lọ́tún lọ́sì both home and abroad. Elédùmarè á dẹ̀ fún wa ṣe bàbá ṣe ń tilẹ̀kùn mọ́ yín nílé láàmú tilẹ̀kùn mọ́ yín lẹ́yìn odi. Enough is enough. That you will say this, that pé revival. It is revival that churches are taking over people's businesses, people's jobs. Mo wá béèrè lọ́wọ́ yín, ṣé Jésù yín gan ti ṣe tán láti rọ mánà sílẹ̀ fún wa ní Nàìjíríà àti kúèrè? Mo ń béèrè ní bàbá Wálé Òkè. Gbogbo bíkíbi táwọn ọmọ yín bá wà àtọmọ ọmọ sẹ wọn mọ rí bàmíjẹ́ àyàfi tí wọn bá gbá £1 lọ́wọ́ yín, àyàfi tí wọn bá gbá £1 lọ́wọ́ yín. Níbi tẹ́ ẹ sún Nàìjíríà dé, ẹ sún wa débi wípé tí abiyamọ bá ń wo àwọn ọmọ ẹ̀ tó ń jáde láàárọ̀, it is one thing pé àwọn abiyamọ ń sunkún ìbànújẹ́ pé àwọn òrò ń jẹ fún ọmọ ní Nàìjíríà tó ń ṣàn fún oyin àti fún wàrà níbi tẹ́ ẹ kó pamọ́ dé. It is another thing pé abiyamọ máa rò pé ṣóun sì máa rá àwọn ọmọ yìí, ṣóun sì máa rí àwọn ọmọ òun tó ń jáde yìí. Ó wá di wípé nígbà táwa kéré tá a bá tètè wọlé wọ́n ti mọlé ọ̀rẹ́ wa táwa. Ẹ lọ pè wá Rótìmí ń gbá bọ́ọ̀lù nílé àwọn ọ̀rẹ́ ẹ̀ ní gbàdá lẹ́nu. Thank you so much Gorilla Boy, thank you so much. Ẹ lọ pè wá, ilẹ̀ ti ṣú kò ní mọ̀ pé ilẹ̀ ti ṣú, ẹ lọ pè wá kó wá ṣiṣẹ́. Thank you so much. Ẹ wo bí tẹ́ ẹ sún Nàìjíríà dé tẹ́ pé tí wọ́n bá close ní 2 tọ́mọ ò bá tí wọlé ní 4 ní Nàìjíríà lé níbi tẹ́ ti ń pe Jésù, tẹ́ ti ń pe Mohammed, tẹ́ ti ń gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀. Tí ọmọ ò bá tí wọlé ní 4, BP tó wà lára àwọn òbí lẹ́ni ogun ò lè kó tán ní Nàìjíríà. How did we get to a level of wickedness where the people that are handling affairs in the religious sector, they are so mean and wicked? Ìdílé tẹ̀dẹ̀ ti jáde mi ti mọ̀. Family ti gbogbo yín pátápátá ti jáde. Ká má wàá rí pásítọ̀ kan tí ó mọ̀ báyìí pò pé irọ́ ni sẹ́. Irọ́ ni sẹ́. That an elderly man will be saying this, that church takeover. How many of you lẹ́ kakini lẹ́yìn mi? Church takeover of industrial estates. Ọ̀rọ̀ tó yẹ kí ọ̀dọ́ sọ kí wọ́n máa ṣàládà kan mọ̀ ṣànígbò. Oṣù olórí burúkú yẹn ni níbi tẹ́bi ń pawádé ní Nàìjíríà. Ẹ̀yin olórí burúkú wá fi òróró àti anointing wèrè gbéra yín sí level pé kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀ mọ́. And some of you that are saying, "And touch not my anointed and do my prophet no harm." Touch not my anointed and do my prophet no harm. Olórí burúkú yín lẹ́ka nínú ìwé tẹ́ ń gbé kiri tẹ́ fi bà Nàìjíríà jẹ́ yìí. Olórí ibú yín lẹ́ka bẹ́ẹ̀ pé even David tẹ́ pé ní a man after God's heart. Olórí burúkú yín sọ wípé nígbà tí David mú Ùráyà tó rán lọ sójú ogun torí Báṣébà torí òbò àtọyàn Báṣébà, David fúnra ẹ̀ tó yẹ kó wà lójú ogun. Sister Ayọ̀ ní tèmi ẹ má bínú jàre. At the end of the day, nígbà tó yẹ kó wà lójú ogun kò lọ sójú ogun, ó ń ṣeré káàkiri ní bákónì ló fi ganjú mọ́ ìyàwó ọmọọṣẹ́. Finally kí ló ṣe? Ẹ lọ bá ń pobìnrin wa. Ó dẹ̀ kí ọmọ lọ́mọ mọ́lẹ̀, ó fún ní dọ́gì tó dáa, ó fún ní scissors tó dáa, ó fún ní reverse cowgirl tó dáa, ó fún láwọn dìbà gidi. Ó ṣe débi pé gbogbo style tó lè domú ló fún ẹni ẹlẹ́ni níjọ́ náà lọ. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ọkọ wa dé, ó wá ń try láti cover ẹ̀ṣẹ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin èèyàn ládàáda tẹ́ pera yín ní kírísítẹ́nì àbí pásítọ̀ àbí kìnnìkan yìí? Àṣírí yín ò ní bò láàárọ̀, kò ní bò lọ́sàn-án, kò ní bò lálẹ́. Ìkòkò ọbẹ̀ yín tó ti fọ́ ẹ̀ ní rí díbọ́díbọ́dí láyé. Kí ẹ rántí díbọ́díbọ́ tá a máa ń lò láyé ìgbà yẹn. Díbọ́díbọ́ ò ní di. Ìkòkò ọbẹ̀ yín ti fọ́, ayé yín ti bàjẹ́. Ẹ̀ ní rí bá ti ṣe ẹ̀ ní rọ́nà gbègbè yín olórí burúkú rádaràdà yìí. Bí àṣírí David ò ṣe bò ń jọ́nà lọ, àṣírí yín ò ní bò.
gbogbo àdúrà tó wà nínú Psalm 35 and Psalm 109 kó mọ jẹ́ tìyín kó mọ jẹ́ tìdílé yín káwọn ọmọ yín mọ dọmọdọmọ kán mọ tọrọ jẹ kán mọ tọrọ mu both home and abroad. What am I saying? Finally ó sọ fún rẹ pé okay o ti mú report ogun wá fún mi máa lọ lé lọ báyàwó ẹ̀sùn. It was even the riot that was saying, how can the children of God be at the war front and I will have the audacity to go home and rest and sleep with my wife? Ṣé ẹ rántí nǹkan tí David ṣe? Ó rọ Uriah lọ tí yó wípé bóyá bó ṣe mọ tí yóò tán yẹn o á dẹ̀ máa lọ lé á lọ dìbà ìyàwó ẹ̀ kán lè sọ pé òun ló lóyún. Finally ṣe rántí tó ṣẹlẹ̀ nígbà tí David já jí láàárọ̀ lórí pé ẹnu ọ̀nà courtyard ni Uriah tún sùn sí. Ó wá kọ lẹ́tà fún ní kó lọ fún ọ̀gá wọn lójú ogun. Kí ló kọ sínú lẹ́tà yẹn? Ó ní wípé gbogbo ibi tó gun ti gbóná ẹ tì síbẹ̀ kẹ́ padà lẹ́yìn ẹ tì síbẹ̀ ẹ padà lẹ́yìn. That was how David orchestrated and masterminded. Ṣé gbogbo àwọn wáyé òkè gbogbo àwọn bàbá Adébóyè àǹkó ṣé gbogbo wọn pátá ṣé wọn mọ mastermind bí wọ́n ṣe ń ponú yín pọ̀ Nàìjíríà? Ṣé wọn máa ṣe? And they don't have, some of you máa sọ pé